ó ṣògùn o. ẹ̀rù kù ọmọ èèyàn ó yè. ó ṣògùn àrò. ẹ̀rù kù ọmọ èèyàn wálé. ajá ọdẹ náà wálé. ọmọdé ó wálé. àwọn alájà náà. wọ́n wálé. àná wálé. gbogbo wa ní kúgbẹ. àwíṣẹ o. bàbá ọdẹ. sá. orúkọ yín ti jẹ́. èmi ni Olúmúyìwá Àkànbí ọmọ gbébì kan ní abúlé ogún òbí nígbó eléré. Olúmúyìwá Àkànbí ọmọ gbébì kan. ọmọ gbébì kan. ọmọ gbébì kan. kí ló dé tẹ́ fi ń jẹ́ gbébì kan. bàbá tó bí mi gan lọ́fẹ̀ẹ́ lè sọ tó bàbá tó kó adé ilẹ̀ Ìbàdàn ní jẹ́ gbébì kan. àmọ́ ṣe nǹkan o. ta ló kọ́ yín lọ́dẹ. ẹ ṣe gbogbo olóòtú mẹ́tùwá lọ gbìmọ̀ wá bá má kó àhàyà ibi mo dàgbà sínú ṣùgbọ́n kò ṣeé ṣe kéèyàn mọ́lẹ̀ tí ó tẹ̀lé Ọlọ́run nìkan ló lè ṣẹ̀rí mi orí ẹni tó jẹ́ mẹ́ńtọ̀ mi gan tí mo tẹ̀lé lọ́dẹ wọn là á pè ní Kúnlé Ọ̀jẹ́níran ó ti lọ jẹ́ Ọlọ́run nípè lónìí. ta ló gbébọn lẹ́yìn lọ. mo bá nù ilé ni o. ẹ kà lọ jí gbé. n ò jí gbé o kódà ìgbẹ́ tí mo lò lékè tó máa dábàá ẹ̀fẹ́ tó 10 torí ìrànwọ́ ìṣiṣẹ́ mi ìdúdẹ́ ọdẹ lọ. ẹ kọ́ sẹ́ báyìí. mo èyí ni kéèyàn lẹ́ni tí ó tẹ̀lé ni lọ mẹ́tùwá bá má kó àhàyà lọ má jẹ̀wá bí mo dàgbà sínú. kì í ṣe pé bóyá ẹ kọ́ sẹ́ kankan iṣẹ́ ọdẹ náà lè fi níyàwó. ẹni mo níyàwó. ìgbà tẹ́ ẹ dẹ̀ báyàwó yín pàdé tẹ́yìn ẹ bá sọ̀rọ̀ ó ní iṣẹ́ kílẹ̀ ń ṣe ẹni sí ọdẹ ni. mo ṣiṣẹ́ mi rí. ẹ parọ́ fún mo ṣiṣẹ́ mi rí ní iṣẹ́ tí mo kọ́ ṣe kó tó di pé màá jókòó ti ọdẹ mo kọrin dáadáa rí onífújì ni mí. onífújì. bẹ́ẹ̀ ni. ẹ ń kọrin fújì. dáadáa. olórin ni yín. bẹ́ẹ̀ ni. mi bá dákọ̀ mi ní ìsìn àti àmọ́ mi ń gbòòrò mọ̀ pé ẹ dákọ̀ yín. tí ọkùnrin tó ń bẹ. ẹ dákọ̀ yín. ó kọ tí mò ń lò ń gbà náà ní Ọ̀kànbí Bàsúkà. Ọ̀kànbí Bàsúkà. ni mò ń lò ń gbà yẹn. so ìgbà tẹ́ wá fẹ́ ìyàwó yín o ẹ wá sọ pé aláyé ni mí náà olórin orin mọ̀ ń kọ. mo ti fẹ́ àwòké tó máa kọrin mo yára àpò àti sùkúù mo ti ń bímọ. sùkúù àti girama mo ti ń bímọ. mo ti lóbìnrin tó jáde iléèwé lórí mo yára díẹ̀ mo yára mo yáàdì. ẹ yáàdì torí ẹ ń pa ẹran ẹ ti fẹ́ ẹran ta àwọn obìnrin lọ. nígbà mo ń gbé sùkúù gan pàápàá gan àti tí wọn fẹ́ gbogbo wọn máa tẹ̀lé wá torí ẹ̀ tí mo kọ́ àwọn obìnrin àgbẹ̀. ẹ ti mọ tó lédè kan ẹran lẹ fi fẹ́. lọ́fẹ̀ẹ́ wò máa ń láàjù. ká tó máa lọ wọ́n ní àwọn oníjàlá wọ́n ní ìtàwọn fi máa dáyàwó ọdẹ mọ̀ wọ́n lẹ̀kẹ́ apá kan yóò tóbi jù kan lọ. èwo nú àwọn ìyàwó yín lọ fẹ́ràn ẹran jù. mo fẹ́ lè pé èyí kékeré lọ́fẹ̀ẹ́ fẹ́ràn ẹran jù torí èyí àgbà máa pẹ́ran tí mo ti fẹ́. ìyá kíni tó fẹ́ràn ẹran jù. yóò jó ni. yóò jó ẹ̀kẹ́rẹ́ apá kan. ọwọ́ àfọ̀làjù kan tó bá ti dìyà nítorí tí wọ́n máa ń wí àtúntì dípò fún kíkọ́ wọn bá fi. kíkọ́ wọn bá fi. ẹ̀yin tó ti gbọ́n tí wọ́n máa ń wí pàyàwó ọdẹ. àwa ṣe nǹkan ìgbà tẹ́ ẹ di ọdẹ tán tẹ́ ń dẹ̀gbẹ́ lójú méjèèjì kí làwọn àrírí yín láti gbà náà wá di òní. àdúgbò Ọlọ́run kò sí bẹ́ẹ̀ yóò ti ṣe tí ó rìn torí òní mì. ìrírí pọ̀ dáadáa níta bá ń rántí nígbà mo ẹsẹ̀ di pé tètè pàṣẹ ń bẹ gidi tí mo ẹsẹ̀ di wá Sàngàrí ọdẹ àwọn bílẹ̀ kan ń pè ní olórí oko ìlàkùkà ń bẹ̀mẹ̀ tèmi gbà kọjá tí n bá ń lọ dẹ ọ̀nà akẹ́yẹlé lọ́hùn tí mo máa bá a lọ gbogbo tí n bá ti lọ ń bẹ̀ bí kí n dé lónìí kí n gbọ́ bí orin nígbà tí wọ́n ń dé ta ìkúrú kí n dé lónìí kí n gbọ́ gbà tí mo ń gbóhùn ọbẹ̀ gbẹ̀gìrì. òdògbò náà. tí bá ti ń kọjá lọ ọ̀tún ń gbọ́ Ọlọ́run ó ṣe ń jọ́ kan ó fẹ́ farahàn mi. bí mo ti yọ lọ́nà bí tí mo bá yọ kí n tó fònà
bẹ́ẹ̀ iná tí bígbà tí àpò tí iná bá ṣe lóru tó bá mú nǹkan bíi tí máa ń dán yóò kọ yàrá bí mo ti máa kọjá tí ìwòrì rẹ̀ rí ọkọ tí ń wò mo kàn rí náà tó gbìyẹ̀rì ṣe ìgbàrí náà yẹn mọ́ tàmọ́ àwọn ará bíi tí wọ́n máa gbégbé gbìngàn kan ní ààrẹ ní lọ́mọ lónìí kákàkà tí wọ́n yà tí wọ́n rìn pé kí n bá iná tí mo rí yẹ̀rì yẹn wọ́n máa wí pé àwọn kinní yẹn òmí ò lẹ́sẹ̀ nù wọn mo rẹ̀ kàn rí kinní yẹn tó yí lọ ni ààrẹ sì mú ààrẹ ń buná wáì nígbà tá a rí ìṣẹ́jú méjì òtútù ti bò mí bàbá kan sì ń bẹ tí mo máa ń wá lọ sí abà kan níwájú ibẹ̀ tá à ń pè lámúsùn kí n tó kọjá síbi tí mò ń lọ à ń pe oníyẹn ní Dàpọ̀ Òkútìlẹ̀kùnmárí ọ̀dà bíi ẹni òrìdè yọ wọlé bàbá Bólúpé bá dọ́dọ̀ ẹ̀mí Òkútìlẹ̀kùnmárí ọ̀dà bíi ẹni òrìdè yọ wọlé bàbá Bólúpé nígbà mo dọ́dọ̀ rẹ̀ màá ṣàlàyé fún un bí mo ti máa ń rí kinní yẹn tẹ́lẹ̀tẹ́lẹ̀ mo tún á máa sọ fún un pé báyìí nìkan tí mo tún rí ibi tí mo ti máa ń kọjá olókìtì iwájú olórí oko náà ó ní ìwọ̀n lórí ìwọ̀n òkìtì ni èyẹ báwọn. gbọ̀ngbọ̀ ẹ máa ń tọ́ ọ. lẹ́yìn ìyẹn tó tún sì kejì ẹ ṣe tó lọ́wọ́ pé àbàkan ní Fárúkàn tó gbogbo abẹ́yẹn máa ń dẹ́ná dé wọ́n adijọ́ kan ìlà kókó bàbá mi lọ jánà sí ojú ṣọ́ọ̀ṣì Fárúkàn mi ò wá rin ojú lélẹ́rò mi ò rin agẹ́ mo bá lu ìlà kó yẹn ìgbà náà sí ojú Fárúkàn báyìí gbogbo ọlọ́gẹ̀dẹ̀ yẹn sì gbaná àsorí bẹ́ẹ̀rì lọ́wọ́ orí bẹ́ẹ̀rì nìkan àwọn náà sì ń tèmi ni kàá tó mọ̀sápọ̀ ọlọ́gẹ̀dẹ̀ o lórí bẹ́ẹ̀rì mo pa nǹkan kan ṣẹlẹ̀ bí mo ṣe pa bọ̀tù mo ń lọ ni mo sàmì síbi tí mo gbé sí nígbà tí ìyẹn délé mo ti ń rámẹ̀ pé ẹ̀pẹ̀ràn lórí bẹ́ẹ̀rì pé iná ti wọnú aṣọ mi máa délé máa lọ bá ìgbọ́n àbábẹ́ kan bóò ní ṣe ń ṣe yín kò sí bí báyìí ó ti ṣàjòjì téèyàn ò ní má ò sí kò wọ̀ mọ́ tí ẹ̀ máa fi tí mò ń ṣe mọ́ ẹ̀gbọ́n bàbá mi tọ́kọ̀ jẹ ààrẹ ọdẹ tó náà jẹ ààrẹ ọdẹ ní ọ̀dọ̀ wa ní Ogún Òbí ọba lọ ọba torí tàkùté bàbá mi tó bí mi gan tàkùté ní Idẹ àwọn ẹ̀gbọ́n rẹ̀ wọ́n yìnbọn ọba lọ ọba má ṣàlàyé fún un nǹkan báyìí má ṣe mí lọ́gẹ̀dẹ̀ nǹkan mo ní ń bẹ́nu ilé ní bá kí sí bàbá mi pé kí bàbá mi gbé wa torí bàbá mi fẹ́ kí ìyẹn ìwé mú ka tó ń gbà wá gbé nígbà wọn máa kun ọlọ́gẹ̀dẹ̀ wọn tó wọ́n bá owó ẹyọ kan nú ẹ̀ ẹyọ kan péré ni ṣùgbọ́n nígbà tí n fi ní bàrìn àwọn ní ọmọ nǹkan tó jọ àwọn ẹni fowó ẹyọ ṣe tó lówó ẹyọ ṣe dénú wọn ò ṣàlàyé ẹ̀ fún mi torí wọ́n rí i pé mo kéré wọ́n sì rí i pé mo mi le wọn ò sọ̀túnmọ̀ ẹ̀ fún mi wọ́n kàn tọ́jú mi ńgbà náà ni ní wá tọ́jú wa débi pé bá a bá ń lọ àfi bí wọ́n bá máa rí kọjá lórí wa lókù èyí ò bá wọn. owó ẹyọ yẹn ń kọ́. n ò rí díẹ̀ dòní o n ò rí díẹ̀ o n ò fi hàn mí o. tí a fi kú. àwọn ò fi hàn mí o. ẹ̀yẹn náà ò béèrè. àwọn ò béèrè torí mo mọ̀ pé mo lè ìfẹ́ fún mi ní nǹkan ìwọ̀n àbá tí ń bẹ lọ́ọ̀ mi agídí mi gbà. ẹgbà oríṣiríṣi àwọn oògùn ságídí ṣe gbà nǹkan lọ́dún èèyàn. ó ṣe gbà bí ẹ bá níyànjú. èmi náà lè fagídí gbà. ó ló gba gídí o mo fọgbà fagídí mi o. inú kí n ṣe dáadáa ju tẹ́ ń fẹ́ lọ. ẹ máa rò pé ọmọ líle wọ́n ti mọ̀ pé nínú kí n fẹ́ gba nǹkan náà mo fi ń ṣáájú ara mi. bàbá mi máa sọ fún mi pé bàbá láàánú fọ́ ní nǹkan kan irú ìgbésí awúlámọ̀ tó gbégbá bá lọ tán wọ́n máa sọ fún mi pé tí n bá fún ọ tó bí bojú wẹ̀yìn nínú yòókù rẹ jọ́nà ló ń bọ́ àbá mi. ẹ̀ tí ì lọ bá wọn láti àwọn ìlọ́gbà àwọn òògùn ọkọ̀ yẹn sí tó ń fún mi ìdí lọ́bàn. ìrírí yín mi. ìrírí mi ẹ ṣe ní ọdún kan ọjọ́ burúkú ìṣùgbọ́n mi mu. bẹ́ẹ̀ ti inú òrírí nínú àwọn nǹkan tí mo fi lè sọ pé ó jẹ́ òrùn fún mi nínú iṣẹ́ ọdẹ jù tí ì bá ìpàṣẹ ọdẹ tì ní. lọ́jọ́ yẹn ìwọ̀n abá ètò àyà tí mo gbé lóko mo ti yìn pa ẹran tán bá dẹ̀ wọlé. wọlé tí mo wọlé èyí tó wá jẹ́ pé àwa máa pe òkú kan ní òkun jàǹbá ọ̀hún bó bá ti di pé òkú dé báyìí nígbà tó ibi tá aago 10 mọ́kànlá òṣùpá ọ̀yọ́ àwọn ẹran náà máa ń súré jẹ àwọn tó máa pè lókun jàǹbá lọ́dọ̀ wa bára kí n lájọ́ yẹn bá dé mo dé wọlé mo ti ètò àti àyà tí mo gbé lọ mo ti yìn tán ìbọn tí ò wá sí nǹkan kan nù rẹ̀ tó o máa ń rẹ̀ gbà pé lálẹ́ ẹjọ́ yẹn iye mi fún gbogbo ọ̀sán kí n fọgbọ́n kí n sámi òṣè nǹkan kan èyí sì dẹ́nu lálẹ́ àwọn ìyàwó mi wà láàrin òde tí wọ́n ń gbọ́ oúnjẹ lọ́wọ́ máa ní ìdí bọ́nà yóò ti rìn kí n tú bọ́nà kí n fọ bọ́nà kí n tó gbé máa kí n máa ṣe ìbọn tí ò sí nǹkan kan nù rẹ̀ gbọ́nà tí mo gbé spanner báyìí tí mo tú báyìí náà dáhùn ni apá rẹ̀ ń bẹ lẹ́yìn ìyàwó mi dàárọ̀ la
ẹ̀yin bá mọ́ ìyàwó yìí. Nǹkan kò sí ní ìbọn, òfìfo ìbọn ni mo tú. Tó fífò ọba lọ́wọ́ bá. Tí ò sí àyà bẹ́ẹ̀. Kò sáà àyà bẹ́ẹ̀. Ìgbẹ́ tí wọ́n ti yẹ tí mo ti yẹ ọ̀tún tí mo ní àyà tán, tí mo sì gbé tíì náà lé. Ṣé sànà nìkan lọ àná? Lọ́jọ́ lọ. Ẹ̀yin bá mọ́ ìyàwó yìí. Ó ṣe kódà ó jọjú. Nǹkan tó ṣe ẹ̀kọ́ ní ẹ̀. Ẹ jẹ́wọ́ fún àná. Láyé. Àwọn èèyàn mi ń bẹ ń bì, àwọn àbúrò mi ń bẹ ń bì, àwọn èèyàn ń bẹ ń bì, àbúrò mi nì. Wọ́n ń bẹ ń bì. Ó ní ẹsẹ̀ tó sẹ́yìn ni. Kọ́ lẹ́sẹ̀ kankan mi ní mẹ́tí mọ́sẹ̀. Ìgbà tí ò sí nǹkan kan mẹ́ pẹ́ẹ́pẹ́ tí mo ní yẹ kí n fọ́. Kó bá dáhùn rí ó ti rin. Ni mo ní kí n tú. Èyí ò. Ìyọ́n mà tó ga kẹ̀. Bí mo ṣe rí nìyẹn. Ọjọ́ ẹlẹ́kẹta ni tí mo. Ìrírí yín kan tó nù. Ìgbà pé èèyàn ń bẹ. Kí lẹ wí? Mo fi gbà pé èèyàn ń bẹ. Èèyàn wà o. Ìrírí yín mi nǹkan. Ètí ìgbà tó pè ní ìrírí náà ni. Torí pé bọ́mẹ́kí bá yára sẹ́ni ju ẹni tó jù lọ, yóò fàgbà hàn. Ẹ̀mí ẹnìkan la ń lọ́kìtì pè. Bọ́mẹ́kí bá yájú sẹ́ni tó jù lọ, yóò fàgbà hàn. wọ́n sàǹdì. Èmi ẹnìkan la fẹ́ ní gbólóhùn aṣọ. Èmi náà sì ní ìfẹ́ gbà pé bóyá pé ẹnìkan jù yín lọ. Àmọ́ àfọlọ́hùn. Mo bá bóde ńjọ́ náà. Mo dẹgbó lọ. Gbogbo ọ̀nà kúta yìí ní fọ́ọ̀lì nǹkan kan ni kò síbi tí mi ò kí ń dẹgbó dé. Mo ti wá rìn jìnnà, mo ń padà bọ̀ wá sí ilé. Mo ṣe rámì kìíní yẹn nìyẹn. Bí kẹlẹ̀. Àṣàṣì. Tí mò ń gbọ́hùn ní etí mi gidigidi. Wọ́n ń pè ọkọ yín. Gidigidi. Tí àwọn gbọ́dọ̀ burúkú. So ó wá ń dà mí. Ọlọ́run wa ni kò jẹ́ pé ọ̀nà ibi tí ẹ ti ń pe ọkọ yín yẹn. Ọ̀nà bẹ̀lẹ̀ dẹgbẹ́ lọ. Ọ̀nà bẹ̀lẹ̀ kí ló pẹ́ ń pokọ̀ mi níbì kan. Mo ń gbọ́ ní etí mi ni mi rẹ̀ tó ń pè mí. Ẹ̀rẹ̀ tó ń pè mí. Rẹ̀ tó ń pè mí o. Tí mo sì ń gbọ́ àwọn àyájọ́ burúkú ní etí mi. Kì í ṣe inú rédíò. Kì í ṣe inú rédíò. Lọ́wọ́ á di pé ó bẹ̀rẹ̀ sí ní fẹ́ máa rẹ̀ mí bí kí n jókòó. Èmi mi á sọ fún mi kí tọ́ bí jókòó ibi lọ́ máa rẹ̀ ọ sí. Ọlọ́run wá ṣe ń bá fún ọ lá. À ń pè gbọ́n mi kan ní Sọlá Òṣèòṣe ó gbé ìdíjì ní kó tó kú. Pẹ́ tí mo ti délé. Ẹ wá gbọ́ hospital lọ. Hospital kẹ́ni. Àbábí yẹn mo ti bóde. Bí mo ti délé tí wọ́n sọ gbọ́n ṣe nǹkan lọ́lọ́run bá pé kí ẹrù ọ̀padà ọdún ẹ̀ lẹ́rù. N ó fowó bó ń tẹ̀yìn láṣìírí díẹ̀. Lọ́ba lọ bá ẹ̀gbọ́n mi Sọlá Òṣèòṣe pé ọ̀rẹ́ rẹ̀ lágbájá ọmọ ń ságùn sóun. Ìyẹn wá bàbá wa pé sí mọ́ pè mí pé kí n wá ọ̀rọ̀ ń bẹ máa lọ rí wọn. Náà bá kó náà bá rò pé lágbájá báyìí ó ní mò ń ságùn sí òun sí gbàsà wo mo ní ń ságùn sí ọwọ́ wọn mo rí èyí tí a rán sí mi ń lọ padà ọ̀dọ̀ wọn mi kí mo ságùn sí wọn. Tí ọ̀sá kù. Ọlọ́run pé òkú ṣùgbọ́n túwọ́. Ó tú ọwọ́. Ó túwọ́ o. Kẹ́lẹ́ ṣe fún. Tí mo ṣe fún. Torí èèyàn máa jẹ̀bi ńgbà náà. Èèyàn jẹ̀bi lọ́pọ̀lọpọ̀ gbà tí ò ní mọ̀. Ọ̀rọ̀ mi àmọ́ àbẹ̀ lọ́rọ̀ àṣírí. Ọ̀rọ̀ àṣírí kọ̀ nígbà tó yẹ pé ní tẹ́ ẹ ṣe fún. Ẹ wá lọ ṣàṣì. Nítorí tí mo ṣe fún. Ẹ jẹ̀bi ẹ̀. Mo ń jẹ̀bi ẹ̀. Etí mo mú lẹ́gbẹ̀ẹ́ ní ọ̀fẹ́ kí n mú. Kẹ́ni. Ọmọ ẹ̀ mọ̀ fẹ́. Ọmọ rẹ̀. Ẹ fẹ́ ọmọ rẹ̀. N sì bẹ́ẹ̀ lè mi dọ̀la. Ọmọ ẹ̀ mọ̀ fẹ́. Ó ní òun fọwọ́ sí pé ń fẹ́ máa wọn. Àyítẹ́ ń já sínú. Láńjà sínú ẹ̀. Àbàyẹn parí èèyàn. Ọlọ́run ti parí àti dọ̀rẹ́. Ọlọ́run ti parí ẹ̀. Fún rẹ̀ ní lọ sọ pé gbogbo àti ẹ̀ máa ń fẹ́ máa wọn tápẹ̀ wọn ò ká ní máa ń fẹ́ máa wọn àbí ìdọ̀rẹ́ túláàsì. Èèyàn náà dáa. Níjọ́ wo lẹ lọ gbé tó dàbí nǹkan? Mélòó ló fẹ́ sọ ní igbó? Mo lọ ìgbẹ́ kan à ń pe abúlé kan ní Ìdí Ògún. Tí ìbá ti yà ní ìbá ń lọ ọ̀nà ságbẹ́ ìbá ti yà power line ìgbé tẹ́ bá ti lè tọ̀ a máa padà wá já Balógun padà wá já Igbó Ìlírin. Mo tún ṣe rámì ń jọ yẹn nìyẹn. Mo ṣe rí àmì nu. Òun ní jẹ́ àmì. Ní ìbá ti rí ìfura pé nǹkan dénú ara. Ìfura ní jẹ́ àmì. Ló bá dé àti pé inú fẹ́ máa lọ mi bí mo fẹ́ ṣe. Ẹ lo ìlú nǹkan kan. Oògùn ìyàgbẹ́ kò lè. Ìlú nǹkan kan o. Ara mi dá pé kí mo ibodè ńlé. Má ṣe bí kí n gbọ̀nsẹ̀. Orí ìgbọ̀nsẹ̀ mo ti lọ. Ẹ lọ bó. Mo lọ Láwùní. Àjàgbé.
Àjà ò gbé mi o. Kí á ní? Mo fẹ́ǹtì ni. Why? Láwù. Èmi máa kàn mọ́. Ẹ dákú. Àgbàlagbà máa dákú ni. Bá lọ láwù. Ṣé wàá padà jí? Mo padà tají o. Mo padà tají o. Mo padà tají o. Ó wá dàgbà tẹ́ pé àbí mo sọ náà lé ni nígbà tí màá tají. Ẹni tó ti kú tí èsè kiri mi ìgbà ń jáde secondary school bàbá mi ti kú. So mo sì rí ọwọ́ tí wọ́n fi gbá mi ní ẹsẹ̀ pé ìdísò ní lábàámọ́ ni. Tí ò ní lábàámọ́ ò ní mi tají. Ohun tí mo sì gbọ́ ohun bàbá mi ni mo gbọ́. Látijọ́ náà wọn ò sì bá yín sọ̀rọ̀ mọ́. Àtọ̀. Ẹ jọ sọ̀rọ̀ mọ́. Àjọ sọ̀rọ̀ kan mọ́. Ṣé ìgbà tó ti kú lọ́hùn? Òkú ètò kú lẹ́ẹ̀mejì. Ẹ̀kan náà làkú ẹ̀kan là wáyé. Èmi kò yé mi. Kò yé mi. Ẹni kì í ṣe ọjọ́ kan péré. Ọjọ́ wo tún ni? Ìrírí pọ̀. Ìrírí pọ̀. Ọjọ́ wo tún ni? Oríṣiríṣi. Ọ̀kan tún ṣẹlẹ̀ lọ́dún kan tí mo dẹ̀gbú lọ náà. Mi ò ń lépa èèyàn níbi. Ṣùgbọ́n mọ̀ pé tí ìbá fún òun lè mi ilẹ̀ gbígbé á máa yọ̀yàn jẹ́ rẹ̀ lọ. Igbó náà mo dẹ lọ lọ́sàn-án gan. Mo dẹ̀ ṣe kinní kan tí wọ́n ti kọ́kọ́ sọ fún mi léèwọ̀ pé kí n má ṣe mọ́. Torí mo ní ẹ̀bùn kan tí àtàjọ ń ṣe pọ̀ tí ìṣẹ̀lẹ̀ kan bá máa ṣẹlẹ̀ ẹ wípé bí àwọn ìyá mi wọ́n bá náwó sí èèyàn tó bá jí àráǹdè mi wọ́n máa ń fún mi notice. Mo wá kọ́nà kí n máa sọ fẹ́ lù mí. Mo wá sọ̀kan tó yí mi lọ́wọ́. Ẹyẹ tó jókòó. Lọ́dún yẹn mo lálàá pé ìlàjẹ bí kì í sòtú bá máa láwo torí wọ́n gbé kàmí wájú bíi tẹlifíṣàn báyìí ni. Mo wá rí pé ọ̀kan nù ọmọdé tá a jọ ń gbé ọmọdé láti. Spiritual television. So ọmọ kan tá a jọ máa ń dẹ̀gbẹ́ mo wá rí pé odidi èèyàn ló fi ìbọn pa. Mo bá lọ sọ fún àwọn ẹ̀gbọ́n ẹ̀ pé kí wọ́n sọ fún ọmọ ẹ̀ kí wọ́n gbà mọ́ lọ́wọ́ ẹ̀. Torí pé tí ó bá rí bẹ́ẹ̀ nǹkan báyìí máa ṣẹlẹ̀ sí. Àṣé mo ti jẹ̀bi bí mo ti sọ fún kí mo lọ sọ fún. Mo wájú ẹ̀ lọ́sàn-án ganjọ́ tí mò ń wí. Bọ́ọ̀lù tí mo ẹsẹ̀ sí mo lọ pánkùkù tó bọ́ọ̀lù tuntun. Bá akẹ́kẹ́ yẹn ṣe ń jẹ́ tó tí mò ń tẹ̀lé ẹ̀dá tó mi gan ọmọkan ń jẹ tí mi dáàrin wọn. Ṣé tí wọ́n wò tí wọ́n fọ́n báyìí bá dẹ̀ ń wò kan tó kìdí bọ inú ọ̀gàn báyìí. Ìbọn tí mo nà sí ń di kà bọ́ọ̀nà yẹn dùn bẹ́ẹ̀ ni. Bọ́ọ̀nà yẹn yọ. Ṣé ọ̀pá yín? Àtọ̀ ṣùgbọ́n ojú mi kan yìí kó tó nírun ó lé lọ́dún kan ojú kan mi kan ló nírun. Irun ojú gbogbo ẹ̀ ní nájú tán yányán. Ọ̀nà ọ̀fun báyìí ni mo ti po ẹ̀gúnsó. Lẹ́pọ̀. Ẹ̀gúnsó ò bá ọ̀nà ọ̀fun mo ti pọ̀. Ìwọ ní jẹ́ ẹ̀gúnsó. Èyí tí máa kì í bọ́ tí máa gbàsà náà máa bọ́nà dì yẹn. Ọ̀nà ọ̀fun mo ti pọ̀ lọ́dún náà. Òun tó jáwọn ìrírí tí mo rí rí lóríṣiríṣi wa. Lágbára o. Ọjọ́ wo lẹ lè gbàgbé láéláé? Ọjọ́ tí n lè gbàgbé ọjọ́ dáadáa ni ọjọ́ tí mo fẹ́ sọ yìí torí pé wọ́n ní ìwé sọdẹ́là aṣọ ọdẹ máa pọ́n lásọ ni. Ọ̀kan náà àwọn ọmọ mi wọ́n pé wọ́n ń kàwé wọ́n ń kọ́ṣẹ́ ọ̀kan á dáhùn wípé ìwé lóun fẹ́ ka aṣírọ́gùsọ́gùn ọlọ́ngbọ̀kọ̀ bọ̀ sí o. Ṣùgbọ́n ọjọ́ tí mo gbọ́ pé ọmọ mi ní admission sí higher institution èmi ọdẹ náà mi dùn tí n lè gbàgbé jọ náà ọmọ yẹn ń sáfù lọ́wọ́ báyìí ní ìsìn báyìí. Mo jẹ́ ọjọ́ tí mi lè gbàgbé torí àti máa ń rọdọ́ gbọ́dọ̀ kí n ṣe nǹkan rí. Sùkúù ni ẹni kọ́ lọ. Sùkúù lọ kàǹtì ẹ̀. Ẹ̀yin ò fi iṣẹ́ ọdẹ lé lọ bí àwọn bàbá yín ṣe jẹ́pọ̀ náà ọdẹ. Kò máa mọ̀ yà á bẹ̀ fúnra ẹ̀ ni. Kò máa mọ̀ yà á bẹ̀ ni. Sọ́mà báyìí. Kò sọ́mà mi kan tí ọmọ bá gbé o. Wọ́n máa tọ́jọ́ fún yín. Ìjọ tí inú yín dùn jù nídìí iṣẹ́ ọdẹ ńkọ́. Nídìí iṣẹ́ ọdẹ. Ìjọ wo lẹ lè gbàgbé láéláé? Ẹ ṣeun ọjọ́ tí n lè gbàgbé ọlọ́mọ̀tò aláṣìírí wọ́n ní orí báyìí wọ́n ní òde ilé àná. Òde ilé àná. Òun lè méjì ní mi ìgbélé ni mo kọ́lé sí mo ń gbé lákédé jù. Ẹ ń gbé. Mo ń gbé alákédé ibẹ̀ mo fi ṣe bí ilé ìgbà tí mo ti máa ń dẹgbó jù. Wọ́n pè mí lọ́sàn-án gan pé ìyá ìyàwó mi o.
ọ̀rẹ́ o pé wọ́n àdẹ lè sọ̀rọ̀ mọ́ o lọ́dà bí n bá ti gbéná ní òru èmi náà máa dẹ gbúbọ̀ sí ilé nígbà tí ilé èṣù wọ́n ti pè mí pé àti dáálé ọwọ́ àkàtà fọ́ mú ń wo àṣírí tí ibò báyìí ṣé lọ máa fọwọ́ra wọ́n lé àná ni. ṣé kò sówó lọ́wọ́ yín ni. kọ́bọ̀ tí ọ̀dà ò sí mo bá gbéná lérí nígbà tí n ní ìdílé ẹtù ló sì karùn-ún ìgalà mẹ́rin tí mo pa ń jọ náà. ìgalà mẹ́rin ẹtù márùn-ún. bẹ́ẹ̀ ẹtù kan ló sì karùn-ún mo pa ìgalà mẹ́rin. ẹ̀rí bóògùn ṣe ń jẹ́. inú mi wá lóun pé lónìí kódà ibi tá a bá lè náwó dé ọ̀nì torí wọn ò rò fásitì mi ó bò kò sẹ́ni tí mo fẹ́ yáwó lọ́wọ́ ẹ̀. ọjọ́ tí inú mi tó dojú tí ì lè gbàgbé. oògùn gàlà yẹn dá yín lójú. Ó dá yín lójú. ọ̀dọ̀ Ọlọ́run ni kì í sọ. Ọlọ́run ló dájú jù lọ. Ọlọ́run ló dájú jù. ọmọ lágbára o. nídìí iṣẹ́ ọdẹ yìí wọ́n ní ọdẹ yìí lówó, wọ́n lọ́dẹ yìí là, wọ́n lọ́dẹ yìí kọ́lé, wọ́n lọ́dẹ yìí ra mọ́tò. ṣùgbọ́n ọdẹ yìí tètè kú. èwo lẹ nígbàgbọ́ sí jù? àyànmọ́ gbogbo tẹ́ ń sọ̀rọ̀ báwọn orí kádàrá ni kádàrá ní jápẹ́ láyé owó tẹ́ ń wò yẹn kádàrá ní jẹ́ kéèyàn ò ní ṣùgbọ́n tí mo nígbàgbọ́ ni pé ọdẹ tí ó bá dalẹ̀ èmi ọdẹ á máa gùn tí ó sì pa ṣùgbọ́n pé ọdẹ ìlówó wọn gbà ọdẹ ìlà wọn gbà. tí a bá máa ń ṣe ìnáwó tí a bá ń ṣe ìnáwó ní apàtẹ rẹ báyìí wọ́n ní gbérí làwọn ọdẹ máa wọ̀ lọ́dọ̀. ní jọ̀hún ní ẹ̀sìn ẹ̀kọ́ o àwa làwọn tó dáa jù ní ẹ̀sìn tẹ́ ẹ bá wọn ọmọ wa tí wọ́n já àwọn ọmọdé kéèké ẹ̀lẹ́gbà fún ẹ̀yìn gan. àwa ìgbọ̀n tá a bá wo tá a bá kọ́ mi dákẹ́tì àtàṣà ní ìsìn ẹ̀lẹ́gbà ń gbé gan. èmi ẹ̀ rí i pé mo béèrè pé sọ́dẹ ni yín lẹ́ẹ̀kan. ọdẹ ni mí. èyí ò lè mọ wọ́n wá lọ́dẹ ìkọ́lé. ẹ̀rọ ni o èmi ò ṣiṣẹ́ mi tí mi kọ́lé. iṣẹ́ ọdẹ. ẹ̀rín bá owó ẹran tá a fi dájọ́ tá a gbàgbé tá a fi kọ́lé gbogbo gbóró wẹ́. ìgalà ọwà tó mélòó kéde tó lè fi ṣe ọdẹ kọ́lé. iṣẹ́ rí owó tó yẹ ìbè kọ́lé wọ́n láì fi mọtí o kò àlè sí. àlè sí. kò ṣeé sí kò ṣeé sí kò ṣeé sí kò ṣeé sí gbọ̀nà tọ́lọ́run bá ní tí nǹkan bá fi yanjú ni. rìn tó yí ọlọ́run téèyàn bá rìn. tọ́lọ́run pé nǹkan yanjú ni. abẹ́kẹ̀ ṣe kíní kan fún wa lórí àwọn tó ń gbọ́ yín nínú ilé abẹ́kẹ̀ kọ́ wa lóògùn àrùn tí ẹ máa fi tọ́jú àrùn tí bá ń ṣàwọn èèyàn abẹ́kẹ̀ kọ́ wa ní méjì oògùn àrùn. àti ṣọ̀kan rí wọ́n máa pé kòkòrò inú ẹ̀jẹ̀ kòkòrò inú ẹ̀jẹ̀ kòkòrò inú ẹ̀jẹ̀ ṣe rí gbogbo tí wọ́n ń pè ní túdé ayé ò ní gbàgbọ́ sí oògùn ni gbòǹgbò rẹ̀ tá a wà àṣìfọ́nù agé pépèpé dáadáa ẹni tí ìbá mutí lè fomi kì í ẹni bá máa mutí lè fọtí ìbílẹ̀ kì í tó kò sí tí ọmọ ṣiṣẹ́ fún inú ara ṣùgbọ́n ẹni tí bá ń lò déédéé gẹ́gẹ́ bí mo ti sọ́njọ́ kìíní àná fẹ́ nìkan rí ó gbọ́dọ̀ máa lo oògùn ẹ̀jẹ̀ nínú ẹ̀jẹ̀ ló ti máa ń ṣiṣẹ́. oògùn kòkòrò kòkòrò ni. èkejì àrùn náà sì kọ abárọmọ tí ń tọ̀ lé. èèyàn náà dáa. ní nǹkan kan mẹ́rin nínú ṣùgbọ́n gba ẹ̀rùn ló wúlò jù abáṣirọ́ ọmọ tí ń tọ̀ lé títí ń kọjú ọdún mẹ́wàá títí ń tọ́mọ ogún ọdún ẹ bá ti rí ibi tí àparò ti porúbú. tí àparò porúbú. ojú orúbú tẹ́ ẹ̀rùn kọ́ ẹ̀sẹ̀ gbẹ́mẹ̀ dáadáa ẹ̀ sì bú. àáfin kan bú ni o. àáfin kan bú. a wà lọ wá ike a lọ wá ike tínú ẹ̀ mọ́ tí ò ní dọ̀tí tàbí gò tínú ẹ̀ mọ́ tó la máa rọ́ sínú omi ó wà lórí ẹ̀. a wà da omi sí. a da omi sí. bí bá ti ń tán a púpọ̀ tí bá ti ń tán kọ́ máa fomi mẹ́sì kọ́ máa mú. lágbára tí ì bá ti pẹ́ fi tí kò tó tọ̀ lé mọ́. kò tó tọ̀ lé mọ́. torí kò ní fẹ́ tó kítọ̀ má jòdì yóò dì. kò ní tọ̀ lé mọ́. lágbára lọ́wọ́ Ọlọ́run tá a ti rẹ́ ní dúpẹ́ pẹ́ ẹ ṣe. nídìí iṣẹ́ ọdẹ yìí
nídìí iṣẹ́ ọdẹ ìsẹ́yìn náà tẹ́ ẹ bẹ ìgbẹ́ rí. Máa ń bẹ̀gbẹ́ ọ̀sọ́dẹ tí ì bẹ̀gbẹ́ náà bá ní ìnáwó. Ẹ bẹ ìgbẹ́ bó lọ́jọ́ náà. Kí n tiẹ̀ sọ tó torí wọn láwọn kan wà tó yẹ pé tí wọn bá bẹ̀gbẹ́ orí wọn èkúran. Bẹ́ẹ̀ni sórí tí yẹn máa kó ẹran. orí mi máa dáadáa tá a pàtílẹ̀ òkun. mo ti rí àwọn kan wà tó yẹ pé bí wọn bẹ̀gbẹ́ àwọn ọdẹ ò ti mọ̀ pé àwọn lọ dààmú ni àwọn onípa kankan ẹ̀yin kọ́. Kò rí bẹ́ẹ̀ o mo tiẹ̀ ṣe tuntun kankan ní ìjẹ́nú ọdún ìkọ́bà mo bẹ̀gbẹ́ mo fẹ́ rántí ọjọ́ tí wọ́n jáwé mi ní orí gẹ́gẹ́ bí olúọdẹ mo wá bẹ̀gbẹ́ apẹran wẹrẹ apani ńlá ọmọdé mi wà ń wò pé bàbá tó bẹ̀gbẹ́ òní ò ní ìgalà bí ètí mi ti sọ fún wa pé tí mo fẹ́ ṣe ẹ̀yin náà lẹ́kùkú jẹ́ bàbá wa kí sẹ́mu ní ẹran wẹrẹ ní ẹkú fún mi ìgalà ó yá ẹgbà sọlá rẹ̀ kí gbogbo ọmọdé kálukú pín ká jẹ kò sígbà tí máa bẹ̀gbẹ́ tá à ní pẹran àwọn bàbá kò ń gbólókù tá à ní pẹran. Orí yẹn máa kú. Dáadáa ni dáadáa torí tí ọba rí bẹ́ẹ̀ jọ́nà ni nítorí pé wọ́n gbórí di gàlà kí wọ́n pín. ọ̀dà ìjọ wo nínú yín bàjẹ́ jù nídìí iṣẹ́ ọdẹ yìí dọ̀tọ̀rọ̀ àmọ́run tó kún sùn tí tọ́lé ìjọ wo ló fẹ́ yí tó lọ́wọ́. ìjọ tí ó jẹ́ ìjọ ìbànújẹ́ fún mi jù mo ti sọ mọ́ ìrírí ní ọjọ́ ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí ìyàwó mi torí tí n bá ìṣe ọmọdé ni ọdún náà ní ìbá ti pamọ́ ti yàn yán ìgbọ́n tí máa ti yín gbogbo ètò tí ń bẹ lọ́wọ́ mi tó ti mú yàn àtàtà. jọ́tẹ̀ ẹ̀yìn bá má yàwó yín. n ò yìnbọn mọ́ ìyàwó mi. lẹ́ẹ̀dẹ̀. njọ́ dá mi ni njọ́ táyé dá mi ni. wọ́n dá yín. wọ́n dá mi ni. ilẹ̀ fi yìnbọn mọ́ ìyàwó yín. n ò yìnbọn mọ́ ìyàwó mi o torí ẹ bá nàbọ sí ìyàwó yẹn bá má yàwó yẹn lọ́yìn bá má yàwó ẹ̀ ìgbà tí ò sí kankan ní ẹ̀mọ́kọ́ ẹ̀ pẹ́ tí mo ní kí n túbọ̀ náà rẹ̀ kí n lè fọ́ kí n ná dáhùn mo tó ti ilẹ̀kùn mọ́rí gan ni ìbá sì tòpò ìgbà tí ò sí kankan ní ẹ̀ tí mi kì tí mo ti yẹ̀ tọ́pá wọ́tá ọjọ́ náà ni ọjọ́ tí mo rí ìbànújẹ́ jù tí n bá sọmọ ọdẹ ni bàtí fọkàn bàmá láì. ọ̀rọ̀ jẹ́ ìtọ́jú fún mi. látijọ́ tẹ́ ẹ ti ń dẹ̀gbẹ́ ǹjẹ́ aáwọ̀ kankan wà láàrin ọ̀kan lára ẹ̀yin tẹ́ ẹ jọ jọ́dẹ tó yẹ pé ọ̀rọ̀ yẹn le àwọn wo lọ parí ẹ̀ fún yín. tí mo lè pè ní aáwọ̀ ẹnìkan bẹ tó jẹ́ àgbà fún mi nínú ẹgbẹ́ ọdẹ lọ́dọ̀ wa lọ́hùn tó ìgbà tó di wípé olóde wa tó gbéṣẹ̀ á jẹ̀mí tó èmi dẹ̀ ní olóde tí ó gbéṣẹ̀ yẹn bàbá tó jẹ ààrẹ ní ọ̀dọ̀ wa rí ẹni àgbàbà mi lé ní ìbá jẹ ààrẹ ṣùgbọ́n kù yìí ọ jẹ tẹ́ni tó jẹ olóde tá a bá jẹ olóde nílé lógún òbí wọ́n jà aṣojú lélẹ́rò tí wọ́n bá jẹ olóde ní lélẹ́rò á jẹ aṣojú ní ogún òbí bàbá di fẹ́ di pé a fẹ́ lókìtì pè mọ́ ara wa lọ́wọ́ àwọn àǹpẹ́ bàbá wa kan ní baba lẹ́kọ̀ọ́ òun ló pè wá gbogbo àwọn ọmọdé pátá àti parí ẹ̀ lọ́ba tán. ó sì tán nínú kálukú. pátápátá àti kí alukú darí láàárọ̀ àti jókòó tá a ṣe é ṣe lọ́dọ̀ ara wa. orúkọ yín ti jẹ́ lẹ́ẹ̀kan sí. èmi ni Olúmúyìwá Àkànbí ọmọ gbébì kan. ìmọ̀ràn wo lẹ fẹ́ fún gbogbo ọdẹ níjọba àbílẹ̀ Lágelú yìí. ìmọ̀ràn tí mo fẹ́ fún gbogbo ọdẹ ti Lágelú ó ní pé kọ́lọ̀ má ṣe wá ní ọmọ àlè tòrọ àwọn bàbá wa wọ́n ṣe ribiribi ilẹ̀ fún wa bí a ti ṣe tí wọ́n gbélẹ̀ fún àti òní tọwọ́ wa bàjẹ́ kí gbogbo ọmọdé ká ṣera mọ́ ẹgbẹ́ ọdẹ ṣíṣe ká mọ̀ dẹ̀gbẹ́ ọdẹ ká mọ̀ jọ parun Lágelú orí Lágelú bàbá àbàlẹ̀ bí ó ti sọ fún wa. ọ̀dà ọdẹ jọ̀hún àtọdẹ ẹ̀sìn ẹgbẹ́ yẹ̀wò síra wọn ọ̀kan ọ̀fẹ́ sàn bẹ nínú ọdẹ jọ̀hún àtọdẹ ẹ̀sìn ọ̀kan ọ̀fẹ́
sàn jura wọn lọ. ọdẹ ẹjọ́ ń lọ sàn dọ́sẹ̀ ẹ̀sìn lọ. Ìbẹ̀rù ń bẹ ń dọ̀hún, ìfọwọ́sowọ́pọ̀ sì ń bẹ láàrin bàbá wa dáadáa. Tá a bá fi lórí ọ̀rọ̀ ẹran kọ ṣé ní fífa. ẹran mà ti dowó fún àwọn ọdẹ ẹran ti dowó ọmọ iye ọ̀yádà. ìyẹn gbà tí ìdówó ń gbà náà pẹ̀lú òótọ́ ọnú ìtàn àwọn bàbá wa ń fi tìgbà náà ṣe ọmọ àti ilé má fi ṣe bó ti dowó tó. kí wọ́n fi ṣe. wọ́n fi ṣe nǹkan rè, wọ́n fi ṣe nǹkan rè débi pé ń dọ̀hún ẹran títà òsì láì gbà náà ta ló tẹnu fún tìṣọdẹ tó fẹ́ tọrọ náà lọ́rẹ̀. ṣùgbọ́n ní ìsìn Ọlọ́run ti ìyá tán bàbá wa jẹ ń gbà náà Ọlọ́run ti sọ di ọ̀rọ̀ fún àwọn ọmọ. torí mi mo tẹ tu bẹ́tẹ̀lẹ̀ fún mẹ́ta rí, mo tọ̀ ya múrí márùn rí. ní ìsìn ẹni ọwọ́ ìbá bẹtu ní ìsìn ọmọ tí ó gbà, ẹni ọwọ́ ìbá bàgàrà ní ìsìn sókè ọ̀ndí sókè ni. ọ̀rẹ́ ti dowó, ọ̀rẹ́ ti dowó báyìí. nípa ó dowó òun la fi ló pé ó san ju ti jọ̀hún lọ. ṣùgbọ́n pa àṣọ kan kò dàbí ti jọ̀hún. kò dàbí ti jọ̀hún. ìṣọ̀kan bàbá wa làwa ń jẹ́ dìsín yìí. nípa àwọn ìdánilẹ́kọ̀ọ́ gbogbo ní ẹgbẹ́ ọdẹ yín tẹ́ ẹ jẹ́ olóọdẹ sí Ògúnbí àbí, ǹjẹ́ ń ṣe ìdánilẹ́kọ̀ọ́ fáwọn ọmọdé yín lórí báyìí là á ṣe yìí, báyìí là á ṣe yìí, báyìí là á ṣe yìí? máa ń ṣe o, máa ń ṣe dáadáa níbi pé mítìnì sóònù mi tó kọjá lọ ìmọ̀ràn èyí tí mo dá kàn ò ní mo dá wọn mọ̀ràn pé àmọ́ ọmọdé mọ́ àgbẹ̀ ni. tó fi jẹ́ pé bọ́dẹ bá ń kọjá lọ lóko bóun ni tí ń bẹ́ẹ̀ nù kó rẹ̀ sí lè máa wù lóko ẹlòmíì. ó ní ìmọ̀ràn tí mo dá kàn gbogbo àwọn torí pé ìwọ̀ ní bẹ́ẹ̀ ń di ìgbà wọ́n ṣe yí báyìí wọ́n ṣe yí báyìí. tó bí a bá ṣe máa sọ fún atábá ti wá pàdé olú ọdẹ ń bí báyìí àgbẹ̀ kọ́ lọ ń bí èmi náà bá sì tún délé èmi ló tún fún alábọ̀ rẹ̀ èmi àti láàṣẹ ìgbà tí ṣe ìgbà tí ṣe yìí. wọ́n máa fún yín ní ìdánilẹ́kọ̀ọ́ nípa ìyá àrẹ́gàn ò lè má fà ń gbà láyé nísìnyí máa ń sòfin fa gan pé o gbọ́dọ̀ ṣe mítìnì méjì lẹ́yìn láì ń sònù rẹ kó fún mọ́sì mọ́ràn pọ̀ gba ọmọdé rẹ mọ́ràn. wọ́n fún alófin bẹ́ẹ̀ tó ìdínú tàbí lè má dá wàrà wa mọ́ràn ká fúnra wa lẹ́kọ̀ọ́ ìwà dé mítìnì. ṣé kì í sí àsìta ìbọn ní àwọn àgbẹ̀ tẹ́ máa ń lọ tó bá wà kí ló fà? ṣé wàá rí Lágelú ń bì Ọlọ́run fẹ́ kẹ́ wa díẹ̀ o kì í sábà sí ní ọ̀dọ̀ wa ń bì báyìí. èyí tó bá sì wọ́n ní kì í rí wùrúwùrú kọ́ má rò hàn kò sí téèyàn máa ṣe tí ò ṣe wúdi rẹ̀. tó ìtawà rí pé máa fà tí wẹ́ẹ̀ bá wáyé ẹni kínú ọdẹ ọmọ kùnú tàbí kọ́dẹ ọmọ sábàǹtẹ̀ ara wọn tí máa sábà fanu. tọ́dẹ bá sábàǹtẹ̀ ara wọn ṣé ẹ máa gba bàǹtẹ̀ oníbàǹtẹ̀ padà fún ẹni tó ní bàǹtẹ̀ ni? ẹbí náà máa sọ́bà náà àwa náà máa rò pé bóyá bàǹtẹ̀ ni ṣùgbọ́n jọ àwa bìrì náà ní òbí ara wa wọ́n pè bàǹtẹ̀. tọ́dẹ bá wá fẹ́mi ara wọn ẹ gba obìnrin padà ẹ wà ní kó máa fẹ́ nǹkan rẹ̀ lọ padà. kọ̀gbọ́ ó rí ògbọ́dọ̀ dán wò. tọ́dẹ bá wá dán wò kí lẹ́yìn. ṣé tí ọba mọ̀. kí ni jìyà bẹ́ẹ̀ ni. kì í fẹ́ ìwà ìmọ̀ bá ń tàn rí. mo ń gbọ́ yín. mo ń gbọ́ yín. kò wọ́pọ̀. kò ṣẹlẹ̀ rí. ó ń ṣẹlẹ̀ bọ̀ kò wọ́pọ̀. èyí tó bá ṣẹlẹ̀ yẹn báwo lẹ ṣe máa yanjú ẹ̀? tó bá ti lè jẹ́ pé ọba ẹ ti dé ilé ẹgbẹ́ tó bí wáyé bẹ́ẹ̀ àṣẹ ògùn kọ́ dáhùn padà fún ni kò gbọ́dọ̀ lọ́nbẹ̀ mọ́ ni. kò gbọ́dọ̀ lọ́nbẹ̀ mọ́. àfi tó bá fi ìmọ̀lẹ̀ tí ò lè gbé ìmọ̀ ló kù. ṣé yóò sì tàn nínú ọkọ ìyàwó kápọ̀ dá ìyàwó ẹ̀ padà fún? kò wọ́pọ̀ láwọn ìwà báyìí. àti ìrìtàn rẹ̀ kọ́ lẹ̀ bẹ́ẹ̀ àfi tó bá jókè òde sí tí ìsọdọ̀ àmìlòkù ní Lágelú ń bí torí ọwọ́ wa kò wọ́pọ̀ jù ọwọ́ kò wọ́pọ̀ jù. àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. ṣé ẹ̀yin náà ní fóònù tẹ́ máa lò? mo ń lò. ẹ mọ nọ́mbà rẹ o. ẹ sọ. 090 30 42 94 20. ẹ wí lẹ́ẹ̀kan sí. 090 30 42 94 20.
nọ́mbà yẹn nù bẹ́ẹ̀ni tí wọ́n bá pè yín yóò dùn gan ara yóò gan dùn ó ẹ ṣeun. ẹ sà.